Àṣà Yorùbá jẹ́ ọ̀kan lára àwọn àṣà tí ó gbajúgbajà bí ìṣáná ẹlẹ́ta káàkiri ilẹ̀ adúláwọ̀ àti káàkiri àgbáyé. Àṣà wa, èdè wa, oúnjẹ wa àti oríṣiríṣi àwọn nǹkan tí ó jẹ́ kí Yorùbá ṣe kíni tí ó fi dá yàtọ̀ nínú gbogbo àwọn ẹ̀yà ló ti káàkiri, ló ti jẹ́ ọ̀kan lára àwọn nǹkan tí ó ṣe pàtàkì sí àwọn ènìyàn. A máa ń dàṣàmọ̀ kan ní ilẹ̀ Yorùbá, a máa ní ọba Yorùbá á máa jẹ ọba ní ilẹ̀ Yorùbá. Àmọ́ ẹ má gbàgbé, orí ètò yìí ni mo ti sọ nípa ọ̀kan lára àwọn ọba ní ilẹ̀ Yorùbá kan tí ó wà ní ìlú Amẹ́ríkà tí a mọ̀ sí Ọ̀yọ́túnjí village, pé a ní ọba Yorùbá ń bẹ. Lórí ètò tèmi mo wá fẹ́ sọ nípa oríṣiríṣi àwọn ọba tí a ní ní Benin Republic. Ọba ni wọn kì í ṣe baálẹ̀, ọba wọn dẹ̀ kì í ṣe ìjòyè. Àwọn ọba Yorùbá tí wọ́n wà ní ilẹ̀ Benin Republic wọ́n lé ní 30. Ó yà yín lẹ́nu, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu, torí pé kí ni Yorùbá lálẹ̀ káàkiri ilẹ̀ adúláwọ̀. Orúkọ àwọn ọba náà yìí, àwọn ọba ti Yorùbá tí wọ́n wà ní Benin Republic náà ni mo fẹ́ sọ ní orí ètò tèmi, tẹ́lẹ̀ kékeré kẹ́ ẹ máa wo ètò ìmọ̀ọ́mọ́, pàápàá jùlọ abala Funfact, torí pé ẹ máa kẹ́kọ̀ọ́ kan tàbí méjì tàbí mẹ́ta ní orí ètò ìmọ̀ọ́mọ́. Ìkan lára àwọn ọba Yorùbá tí a ní ní Benin Republic wọ́n máa ń pè ní onípópó ti ìlú Pópó ní ìlú Benin. Tí ẹ bá dé ìlú Pópó ní ilẹ̀ Benin Republic tàbí àwọn olólùfẹ́ Oyinmọmọ tí ẹ ti lọ sí ìlú Benin Republic ní tẹ́lẹ̀ ti dé ìlú yìí, ẹ máa bá mi sọ fún wọn ní comment section pé mo ò purọ́ o, òótọ́ ni mò ń sọ. Tí a bá tún máa wò, a ní Alákétu ti ìlú Kétu ní ilẹ̀ Benin Republic. Ọba kan nìyẹn, wọn kì í ṣe baálẹ̀, bẹ́ẹ̀ ni wọn kì í ṣe ìjòyè. A tún ní ọba mìíràn tán a mọ̀ sí Onídìíyín ti ìlú Dìíyín ní ilẹ̀ Benin Republic. Bẹ́ẹ̀ la ní Onígànná ti Ìgànná. Bẹ́ẹ̀ náà la ní Onísákété ti ìlú Sákété ní ilẹ̀ Benin Republic. A tún ní Onítàpà ti ìlú Tápà Àjàṣẹ́ ní ilẹ̀ Benin Republic. A tún ní Onígànná ti ìlú Ìgànná ní ilẹ̀ Benin Republic. Bẹ́ẹ̀ náà ni a ní ti Ológunbá ti ìlú Ògúnbá ní ilẹ̀ Benin Republic. Bẹ́ẹ̀ náà la ní Ọlọ́ta ti ìlú Kúrúnmí ní ilẹ̀ Benin Republic. Oríṣiríṣi àwọn ọba Yorùbá ló pọ̀ jaburata ní ilẹ̀ Benin Republic. Ẹ má jẹ́ ó yà yín lẹ́nu pé àwa Yorùbá gan a ní ọba ní ìlú Gambia. Ó yà yín lẹ́nu. A ní ọba ní ìlú Ghana àti oríṣiríṣi orílẹ̀-èdè káàkiri West Africa ní ilẹ̀ adúláwọ̀ àti káàkiri àwọn ìlú tó wà ní ilé ayé. Ẹ wá rí i pé Yorùbá fẹ̀ gan. Wà ní Yorùbá pọ̀ gan, Yorùbá jaburata káàkiri. Mo á lérò pé ẹ ti kẹ́kọ̀ọ́ kan tàbí méjì tàbí mẹ́ta ní orí ètò tèmi. Ètò náà wà ní jù báyìí lọ. Orúkọ tèmi ò yí padà, èmi ni ọmọ yín Bọ́láńlé Onísítórì, ọ̀rẹ́ tí yín, àbẹ̀fẹ́ yín, ọmọ Akíntọ́lá lóde ìlú Èkó. Mo wá fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mọ̀mọ́ níbikíbi tí ẹ bá ti ń wò mí pé ó dàbọ̀. Ẹ bá wa ká lọ, ká jọ